zilanja uwe. Dia togu kwa nuzolo mojile lala ye. Mojile la. Obedi yodo mufo chume sala. Inu mi manu gani yo, nitori ko son meji ti mo le se follow won ba. Mi o madura gba to be gan o. Bolaji, gbogbo mi mo mi laye bi bi akisa elegbin ni. Mo wa ronu jile pe ona kan sojo ti mo le gba fi wo Olorun mi. Kinja mayin ke mo korin ope nigba gbogbo ti n ba ti wa gbo pa fe loyan lohun nise ninu mi mo dun ara mi aya gaga toto la la o mo ne kon la balaye fun gbogbo aye pata pata aba ti gbogbo wa mo si baba agbalagba arugo ojo ta ke bi omo emi afin fo gba veledun mari ni tori ko se anu re duro lai lai ka jo wa gbeledun mari o baga agogo ta se ase ni zion afi gba lerun oba ga ni o olorun ba n kole baba olorun aye gusi baba olorun oli meri baba oluwa se mo gbe oga baba oluwa ese ajo wo mo yo lugo oluwa ese ajo ajo mo gbe oga baba oluwa ese ajo ajo wo mo yo lugo
Titi aye ni mo ma ma so be Ravel la roja boy kori Seria lo mo seria